tó jẹ́ reason àkọ́kọ́ tí àwọn obìnrin ò fi fẹ́ràn oko tàbí tóbìnrin míì fi lè máa sá fún oko ó la pè ní previous experience that is nǹkan tí sexual life tẹ́ni yẹn ti ní sẹ́yìn. Most of the time obìnrin míì ó lè jẹ́ victim of rape, obìnrin tó yẹ pé wọ́n ti fi ipá bá ṣe rí, kò sí bírú obìnrin yẹn ṣe fẹ́ fẹ́ràn oko torí trauma yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé pé ìbálòpọ̀ àwọn sex hormone yìí a sọ pé inú ọpọlọ ni wọ́n ti ń wá, àwọn oxytocin, àwọn dopamine, àwọn endorphin, àwọn prolactin, àwọn progesterone, àwọn ó ní part of the brain kan tán ti ń wá secreted. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ separate sex kúrò nínú brain and mind. So ẹni tó bá ti ní experience tí ò dáa nípa ìbálòpọ̀ rí gẹ́gẹ́ bí obìnrin, ó ṣeé ṣe kírú obìnrin yẹn má like oko, ó ṣeé ṣe kó máa rí ọkùnrin gan kínú máa bí. Tó yé wa àwọn tó bá jẹ́ victim of rape, then àwọn tó lack of affection tí ò sí fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ń go through wàhálà nínú ilé tẹ́ pé unfortunately ẹni tí wọ́n fẹ́ ò nífẹ̀ẹ́ wọn. Ẹ̀sìn mọ̀ pọ́kùnrin ò ní ìdí ìfẹ́ láti bóbìnrin ṣe, kò dìgbà tọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin kó tó bóbìnrin ṣe, so tó dẹ̀ máa bá wọn ṣe bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́. So kò sí bí obìnrin ṣe fẹ́ fẹ́ràn oko nírú situation yẹn. So previous experience, nígbà tá à ń sọ̀rọ̀ nípa sex during menopause and perimenopause, a sọ wípé reason tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì fi máa ń sá fún oko tán bá ti wọ menopause ni pé gbogbo ìgbà tán wà in their 20s, in their 30s, in their 40s, wọn gbádùn oko náà tẹ́lẹ̀. Kámọ́ tí ìwà sọ́ọ̀sìn tó ṣe wípé libido wọn ti drop, progesterone àti estrogen náà ti drop, wọn ṣe nǹkan oṣù mọ́, kò sí vaginal wetness mọ́. A rí wípé gbogbo orú nǹkan yẹn gan naturally gan ara wọn gan ò béèrè oko mọ́. Ambos nítorí wípé experience tàn ní sẹ́yìn gan kò positive nípa ìbáṣepọ̀. So a rí wípé dídó láti mú kí obìnrin kó ní ìgbádùn ìbálòpọ̀ ó gbúdọ̀ ní good memory, previous experience ẹ̀ gbúdọ̀ dáa. So ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń sá fún oko yẹn, ẹ kíyèsí àwọn previous experience wọn. Gbogbo wa náà la ń sọ wípé àwọn tí wọ́n bá fẹ́ fẹ́ra wọn kí wọ́n mọ̀ tí ìdóra wọn. Tá a bá ní ìmọ̀ bẹ́ẹ̀ pé àwọn ọmọ tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ wọ́n ń gba ẹ̀kọ́ yẹn, definitely tán bá fẹ́ gbéyàwó ó yẹ ká mọ̀ kọ́ wọn ní ìdánilẹ́kọ̀ọ́, ká mọ̀ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́. Obìnrin tó jẹ́ pé kò mọ ọkùnrin rí tó jẹ́ pé virgin ni, tírú obìnrin yẹn bá wà nílé ọkọ tó bá marry ọkọ ẹ̀ tán, a rí wípé irú yẹn she's naive, kò ní any practical experience. The fact wípé kò lè experience yẹn gan, tí ọkùnrin yẹn bá fẹ́ súnmọ́ tí ò bá gentle pẹ̀lú rẹ̀, irú obìnrin yẹn lè kórìíra ìbálòpọ̀ títí ayérayé. Ìní fi máa ń fà tí àwọn tí wọn ò fi bẹ́ẹ̀ gbàgbọ́ nínú no premarital sex yìí tán fi máa ń fẹ́ rọ́rọ̀ sọ, because gbogbo àwa ta ní ẹja para wa mọ́ fún Ọlọ́run gan, a ní ẹ̀kọ́, a ní ìmọ̀. Obìnrin tó jẹ́ virgin ní tọkọ ẹ̀ fẹ́ súnmọ́ tó ṣe ariwo tó pa yẹn gan lásán ó lè pa ọkọ yẹn kínú máa bí. Bẹ́ẹ̀ni tí obìnrin yẹn á rí ní ọjọ́ yẹn ó ti ẹ̀ lè torí ẹ̀ kórìíra oko for everlasting. So previous experience àbí memory tí obìnrin bá ní, àwọn obìnrin tó máa ń jẹ́ victim of rape, victim of violence yẹn, tí wọn bá lọ rí àwọn CBT, àwọn cognitive behavioral therapist, àwọn sex therapist, ó ṣeé ṣe kí wọ́n marry tán kí wọ́n máa sá fún oko. Another thing tí tún máa ń fa kóbìnrin sá fún oko ó ní circumcision, ìyẹn ìdọ̀ gígé. A rí wípé World Health Organization gan ti sọ pé ẹ má gé ìdọ̀ fún ọmọ mọ́. Àwọn tí ìyá àgbà tí wọ́n ń gé ìdọ̀ fáwọn ọmọ yìí, wọn ò lójú ara tí wọ́n fẹ́ kí àwọn ọmọ yẹn kí wọ́n máa rìnrìn àrè. But unfortunately effect tí ìdọ̀ tẹ́ ẹ ti gé yẹn máa wá ní nínú ọmọ yẹn á wá pọ̀ ju tẹ́ ẹ rò lọ. Tẹ́ ẹ bá gé ìdọ̀ fọ́mọ, ẹ̀kọ́ ni ọmọ nílò. Tọ́mọ bá ti lẹ́kọ̀ọ́ pé ìyìn gbọ́dọ̀ dó oko tí ń bá tí ì sí ilé ọkọ, kódà kẹ́ mọ́ gé ìdọ̀ rẹ̀. Àìmọye àwọn tí wọn ò gé ìdọ̀ wọn tí wọ́n sì marry gẹ́gẹ́ bí virgin, tí wọ́n gbé níyàwó gẹ́gẹ́ bí wúndíá. So ìdọ̀ obìnrin tẹ́ bá ti gé ìdọ̀ rẹ̀ kò lè gbádùn oko. Tọkọ rẹ̀ bá ń fọwọ́ kàn bí ìgbà tán bá ní lára ni, torí nǹkan tó lè mú kó fìlì oko òun náà ti gé sọnù yẹn. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ mọ́ ń bínú nínú DM, tẹ́ ẹ mọ́ ń send voice note pé ìyàwó yín ò like oko lẹ́yìn ṣe ń kóbìnrin, ẹ mọ́ kíyèsí body anatomy obìnrin. Obìnrin tẹ́ ẹ ń dó yìí hàn ti gé ìdọ̀ rẹ̀, ẹ ń ní lára ni. A sì ti sọ pé àwọn obìnrin tí wọn ò bá ní ìdọ̀ kí wọn ó mọ̀ dó wọn láti wájú, kí wọn mọ̀ ṣe real penetration fún wọn, kì í ṣe anus o. Obìnrin yóò dákun délẹ̀, yóò spread ẹsẹ̀ rẹ̀, tẹ́ bá wọlé láti back ẹ máa hit G-spot yẹ, because gbogbo akitiyan oko
láti hit G spot náà ni. We have A spot, we have G spot, we have O spot. O spot ó ní vaginal wall. A spot ó níbi tó wà lókè tó dàbí tó súnmọ́ womb. G spot gangan ló máa mú kí obìnrin feel touch yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wájú lẹ gbà wọlé tẹ́niyẹn dẹ̀ ní dọ̀ yóò tètè receive yín. Bẹ́ẹ̀ ni tí ò ní dọ̀ ẹ kàn mọ́ dá láàmú tẹ́ bá gbẹ̀yìn wọlé ẹ tètè hit G spot ẹ̀ tá bá ti dé solution a máa sọ àwọn yẹn. So apart from previous experience circumcision náà mọ́ mú kóbìnrin sáfókó torobìnrin tán bá ti gé dọ̀ ẹ̀ kò lè gbádùn okó. Òòmù rẹ̀ Ọlọ́run nìkan ni ọ̀ràn lọ láti kí ìpùrú òòmù. So gbogbo ẹ̀yin tẹ́ ń gé dọ̀ ẹ má gé dọ̀ mọ́. Then another thing ó ní lack of love from the man. Tó yé wa lack of love tó bá sì fẹ́ láti ọ̀dọ̀ ọkọ yẹn àwọn ọkùnrin míì the only thing tán kàn mọ̀ nìkan do obìnrin dídó nìkan náà mọ̀ wọn àti ẹ̀ mọ̀ bóyá obìnrin òun bóyá inú ẹ̀ dùn bóyá inú ẹ̀ ò dùn ṣó lálàáfíà ṣé ó ní nǹkan kan tó ń rò lẹ́mìí tí ò bá sì fẹ́ ìyẹn náà máa ń ṣe kí ni ó máa ń mú kí obìnrin sá fún okó. Then another thing tó mú kóbìnrin sá fún okó ó ní tí obìnrin bá wà absent minded obìnrin míì ìfọkàn sí okó tó ń dó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sẹ́ǹdí ẹ̀ mú pé àwọn ò kí ń wẹ́ẹ̀tì mo máa ní ẹ máa fi ọkàn sí okó tẹ̀ ń dó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì bá ń dó ọkọ rẹ̀ ibi school fees ọmọ ibẹ̀ lọ́kàn rẹ̀ wà ṣọ́ọ̀bù rẹ̀ táwọn kan wá sọ fún un pé kó wá sanwó táàkì ibẹ̀ lọ́kàn ẹ̀ wà ìnáwó tán fẹ́ ṣe tí wọ́n ṣe ra màálù báwọn èèyàn ṣe tètè dé reception ibẹ̀ lọ́kàn ẹ̀ wà owó tọkọ ẹ̀ promise ẹ̀ inú owó òun lọ́kàn rẹ̀ wà. Tọ́ ọ bá ti ń fọkàn sí owó àbí bùkátà àbí nǹkan kan lórí okó ò lè wet.